anika fi akoko yi so itan die fun anipa alphabet oduduwa te ba wo nu aworan yen ma ri pe owo abukun to bomi okun fi laju oduduwa ni en wo yi gbogbo itan yi le ma ri ni inu awon yara ti e ba tin wo yara keji keta kerin ipinle osun ni ayebaje gboti gbera ode ile olominira benin ni port novo ton pe ni ajase ile ni ile olominira benin ni ode lati ibe to di ohun ti an ko awon eniyan baba wa ti en wa woran yi kabisi alagase karun korodu mari ko fe orun ke baba wa awon ni won ri ayebaje ogbe ni gege bi alphabet ton fi gba wa ni moran ka ma ko awon eyan ni 2016 baba le n wo yi kabisi alagase kefa awon na tun wo yi awon na tun wa gba ayebaje ogbe daroge ti e ma gbo won ninu awon yara kan ti e ba wo yi alphabet oduduwa ni an ko asinko omodi anko agbalagba gomina ipinle osun oran wa wuro pupo aje ka wo foran bbc die unta nko awon omo aye ni ohun oduduwa kiko le oduduwa ati gba ti asidi se awari kiko le oduduwa yi lati ri pe ominira de ati ngba ominira ni ama ati ngba ominira lopin gba ti awa ka ojire ojibi a ba le ko ede wa lati nu ohun kan to se npe ohun awon elomi lati nko ati ibominira idi e gan ni ngba ti le wa te wa lowo awa ni ise loye ka ko gbogbo awon mo wa nitori pe gbogbo awo siyan ba ran to ba ran leyin omo awo yen ma ku ni la se ri ko awon mo ajo la bi ti bere si ni fi ko won omo odun meso ni mi nigba ti baba mi fe tun ko ni mi alphabet oduduwa mo ko ni mi pe baba mi so fun mi ni pe alphabet ni oru oduduwa ẹyin mama wa ati baba wa ẹran wa lọwọ ki a ba jogbe fun koke agba lo ati baba tin ko wa ni ohun oduduwa ni pe olaju tun de awon omo na ohun won tun laju tatẹyin wa lo pipo won to se pe ede gẹsi abede furase nikan lo mo fe so abede laruba wa won wa ni fe si pe ko ma so yoruba eyi ni gan lo fun wa ni igbadaju pe nkan ti ohun oduduwa papa se mo ko oro lo so olo ohun mi ni ihu re si ni fi se ohun to fi pari e lo ni ki bi epe iyen ni ko da wa loju ko ohun gan ni so eleyi ta fi lole yi yo ye yo si pe titi aye ni ba wa se tin ko awon omo wa yi ta fi le won lowo yi ta fi ran won pe be lo da o ti da wa loju pe ngba ti won ki so mo ale awon na fi le awon mo ti won na lowo oro iyanju si gbogbo eyin ti e fe ko eko ayebaje ogbe yen alphabet oduduwa a fi fọn yin fi fun wa ni amọran wi pe o da o de se pataki fun awon omo wa ati awa gan fun ara wa lati ma ko ayebaje ogbe ayebaje ogbe oduduwa awon yen ma wo pe ki lo nje ayebaje ogbe se mo pe ta fe ko abidi e koko wo omo to nkowe yi omo odun mefa lo nkowe yi o e wo ohun to ko omo odun mefa niyen o si n ba wa soro eyin to nkowe lowo lowo yi omo odun mesan lohun e wo bo ti nko iyen ni pe alphabet rorun lati lo e ye ka gbo oro lati enu arabirin yi inu mi ma n dun ti ba ti n ko alphabet oduduwa nitori o rorun fun mi ju tawon oyinbo lo gẹ́gẹ́ bí mo yí ń sọ lọ tí ẹ bá fẹ́ ta bá fẹ́ lọ kọ́ ẹ̀kọ́ ti abidi a máa sọ pé a fẹ́ lọ kọ́ abidi tí a bá fẹ́ lọ kọ́ eléyìí a máa ní pé a fẹ́ lọ kọ́ àèbájì ogbe mẹ́fà àkọ́kọ́ tó wà ní inú alphabet oduduwa òun ni àèbájì ogbe ẹlòmíì tún lè pè ní àèbá bàbá ti lè pè lè pè àmọ́ alphabet oduduwa ni oruko ti a n pe ti e ba tẹ fóònù yín tẹ ba gọ́ọ̀gù tẹtẹ oduduwa alphabet ẹ ma ni gbogbo àwọn nǹkan ti a ti ṣe sẹ́yìn ẹgbọ́n ti ìyàwó yìí náà sọ. ìdàgbàsókè yorùbá kí yorùbá náà lè bá àwọn
ìlú mìíràn ní àgbáyé tó dọ́gba ẹ̀ṣọ́. Ṣé gbọ́ ohun tí ìyá wa sọ? Tí ẹ bá ti ń kọ́, tẹ bá ti wọlé láti kọ́ àyíbájiogbè, ó yẹ kí ẹ mọ̀ wípé ẹ̀yin náà máa ṣe bí àwọn ará aṣíwájú yìí ṣe ṣe. Àwọn tí à ń wò yìí ní 2022 February 17 ni wọ́n gba ìwé ẹ̀rí ní Ọbáfẹ́mi Awolowo University nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ múra láti jẹ́ olùkọ́. Gbogbo ẹ̀yin tí ẹ bá ti kọ́ ẹ̀kọ́ yìí, ẹ̀kọ́ tó rọrùn ni láàrin ọjọ́ méje sí mẹ́wàá. Ẹ máa mọ̀ ọkọ̀ bí àwọn tó ń kọ́ yìí ṣe ń kọ́. Mo ti ń kọ́ àwọn èèyàn ní University of Nigeria àti ní America. Àyíbájiogbè ó jẹ́ nǹkan tó dára. A sì fẹ́ kí ìjọba kó ràn wá lọ́wọ́ kí gbogbo èèyàn Yorùbá lè máa kọ àyíbájiogbè. Gbogbo àwọn tó kọ́ ẹ̀kọ́ yìí tí ẹ̀ ń rí nínú fọ́nrán yìí, wọ́n kọ láti inú social media ni àríra wa sójú tí wọ́n fi kọ bẹ́yìn náà ṣe wọlé sínú ẹ̀kọ́ láti kọ ẹ máa dọ́mọdé ńbẹ̀, ẹ máa dàgbàlagbà ńbẹ̀. Kò sí ẹni tó bá ti mọ Yorùbá kọ tẹ́lẹ̀, tó ti mọ̀ wí kọ tẹ́lẹ̀ láàrin ọjọ́ méje sí mẹ́wàá, dandan ni kó mọ̀ ọkọ̀ kó mọ̀ ọkà. Kì í ṣe idán bọ́lọ́run bá ṣe kọ́ ni àṣẹ Ọlọ́run ọba ni lórí àyíbájiogbè. Ẹ̀yin náà bẹ́ ṣe ń wọlé lè ní láti kọ́ ẹ̀kọ́ yìí. Ó dá mi lójú pé ẹ̀yin náà máa sọ̀rọ̀ bí àwọn ará bí àwọn èèyàn wa yìí ṣe ń sọ̀rọ̀ ẹ̀yin náà ṣe máa sọ fún gbogbo àgbáyé. Àmọ̀ràn mi fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo fọ́nrán yìí tí ẹ wọlé láti kọ́ ẹ̀kọ́ yìí ni wípé ẹ gbìyànjú láti kọ́ kẹ́dẹ̀ ló. Gbogbo agbára tẹ bá ní láti sà láti fi gbé kíní lárugẹ, fi fún ara máa gbé lárugẹ o. Fún ara máa gbé lárugẹ, kò sóyìí bó kan tó fẹ́ wá ràn wá lọ́wọ́ o. Tá a bá ní pé ká dòdò ìjọba kó wá ràn wá lọ́wọ́, ìjọba wa máa ràn wá lọ́wọ́, ṣùgbọ́n àwa fún ara wa ẹ̀yẹ́ ká gbìyànjú láti wá ọ̀nà láti fi gbé àyíbájiogbè ga. Ọ̀nà ọ̀nà wọ́n fẹ́ gbà fi gbéga, ṣe fẹ́ dálé ẹ̀kọ́ sílẹ̀ ni. Ẹ̀yin tẹ bá mọ̀ pé ẹ lè wọnú yàrá ẹ̀kọ́ bí àwọn èèyàn ṣe wọnú yàrá ẹ̀kọ́, tó wọnú yàrá ẹ̀kọ́ kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún, ìwọ́n tó bá ti parí, ìwọ́n tó bá ti rí yàrá ẹ̀kọ́ kẹta, ó ti mọ́kọ, ó ti mọ́kà. Yàrá kẹrin, ẹ̀yin àfi ń yẹ̀ yín wò ni. Yàrá karùn-ún, ẹ máa fi ṣe àwọn iṣẹ́ tẹ ti ṣe sẹ́yìn. Ìyẹn ni pé ẹ̀kọ́ yóò rọrùn. Ẹ wo fọ́nrán yẹn láti òkè délẹ̀. Ó ṣe kẹrẹ́ ẹni tí ẹ mọ̀. Nínú ẹ̀kọ́ yàrá kejì, à á sọ ìtàn díẹ̀ fún yín bí a ṣe rí àyíbájiogbè. Nínú ẹ̀kọ́ yàrá kẹta, à á sọ ìtàn bí àyíbájiogbè ṣe sọnù. À á dẹ̀ tún sọ bí Ọlọ́run bá ṣe dá àyíbájiogbè. Ẹ jẹ́ ká ṣe iṣẹ́. Ṣé rí àwọn tó gbé àṣà wọn wá bá wa? Wọn ò dúró sí ìlú wọn, Ọlọ́run fi gbé àṣà wọn wá bá wa o. Ẹ máa rí wípé wọ́n ṣe ìrìn àjò, wọ́n fi lélẹ̀, wọ́n dààmú gidi gan. Tó fi wá kọ́ wa ní àṣà wọn àti ẹ̀kọ́ wọn, òun là ń lò lénìí. Ṣé àwa náà a ò wá ní ọpọlọ ni? Ṣé àwa náà ò wá ní àṣà ni? Ṣé àwa náà a ní àwọn nǹkan tí àwọn òyìnbó yìí gbé wá fún wa ni? Gbogbo ẹ̀ la ní. Mo fi ń dá lójú pé àwọn bàbá wa ti ń kọ ìwé, wọ́n ti ń kọ nǹkan sílẹ̀ kí àwọn òyìnbó tó dé. Tí ẹ bá lọ wo kíní àpáta ìdánrè tí wọ́n kọ nǹkan sí láti 2016 tàbí nǹkan àwọn àyíbájiogbè, a ti mọ̀ wípé àṣì gbogbo ohun tó wà ní orí àpáta ìdánrè yẹn àyíbájiogbè náà fi kọ gbogbo ẹ̀. Tí ẹ bá dé yàrá kẹrin, a ó fi hàn yín ohun tí wọ́n sọ nínú àpáta yìí, ohun tí wọ́n kọ sínú àpáta yìí láti ìgbà ìwáṣẹ̀. Wọ́n ní láti about more than ju bí 20,000 years ago. Ìyẹn ni pé before Adam àbí before Noah. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ kọ́ ẹ̀kọ́ yìí ni wọ́n ní pé kíní yẹn ti wà ní ara àpáta yẹn pé àwọn dáyé wá bá ni. Àwọn tó ń gbé ìlú yìí ní òkè ìdánrè, ẹ lọ wo òkè ìdánrè àti 800 years sẹ́yìn ni wọ́n ti sọ̀kalẹ̀ tí wọ́n gbé bẹ̀ mọ́. Ohun tó kọ sókè ìdánrè yìí àyíbájiogbè náà fi kọ gbogbo ẹ̀. Ìyẹn fi hàn wọ́n pé àyíbájiogbè tiwa ni òun dẹ̀ ni a gbọ́dọ̀ lò, òun ni a láti lò. Ẹ yẹ kí a ṣàkíyèsí yẹn. A ti lọ sí ààfin ọba ìdánrè, a dẹ̀ ti lọ bá àwọn ìjọba ní ìlú ìdánrè. Gbogbo wọn ti rí ipò tó wà ní ara àpáta yẹn, wọ́n ti rí wípé àyíbájiogbè náà fi kọ gbogbo ẹ̀. Kí ni ọba ìlú ìdánrè sọ? Kí ni àwọn ìjọba sọ? Kí ni àwọn èèyàn sọ? Ẹ máa rí nínú yàrá kẹrin, ẹ máa rí gbogbo àwòrán yẹn àtàwọn ìtàn yẹn nínú yàrá kẹrin. Ìyẹn ni pé tiwa yìí a gbọ́dọ̀ gbé lárugẹ.
gbogbo apata e gboro gbe laroke gbogbo yin ti e ba nwo foran yin e dide pelu agbara tolorun ba fun yin agbara social media ni agbara gbogbo agbara tolorun ba fun yin papata je ka lo suya ibajogbe lati fi gbe laroke emi ti ojo omo yin oloye tolulase oguntosin ti mo gbe agbara tolorun ba lo fi gbe ibajogbe wa emi o te mo pe ibajogbe n soro tele oto le n tori pe o n soro opagungun meje apa otun opagungun meje apa osi e se ma ko eko debe awon o ti mo pe iyen lo nso tele oro ni alphabet ye go latoke dile fa re so amo a fi asiko yi fi so fun yin pe gbogbo wa ti an ko eko yi lo lo bayi ta wori lati ko eko yi e ka gbi oju ka ko eko yi ka ko yigi inu iko ni akobere ti e ba wo ti e ba ti number mi to wa loju foran yi nibe gẹgẹ bi admin ejo ejade ibi ti wa nbe niyan ọlọrun a ran wa lọwọ o awon ti en wo yi leko si mo so fun yin pe eyan bi teyin na ni awon na won fi n gbe aye baju igbe laroge ni bi won se nko won fi n gbe laroge ni gbogbo ohun ti won so yi oro ti awon ijọba wa lati gbo ni gbogbo ijọba wa lati gbo lati fi se kini lati fi mo wi pe lati fi abidi toyinbo ka fi sile kagbe tiwa gogon laruge tori pe awon adaju ti po bi pe awon baba ma nkowe ni aye gbaun eye ka wo aye ba jo gbe lati apa otun lati nkora ti nka te ba obi awon baba se ntefa ati apa otun na ti ntefa amun gba ton gbe abidi wa fun wa oni ka ma mu lati apa osi ijojo la won bi mo de tun ro gbo ijojo la won bi ni ile kaaro ojire ki won gba eto yi wole ki gbogbo omo kaaro ojire ki won mo nipa bo se nko ayobajiogbe oduduwa yi e se pupo so fun die yi abeyin aroyin eyin ti e wole lati ko eko yi e ma jade e farabale ke ko eko yi ke fokan si ihun tawon oluko yin ba nba yin so e ma tele sugbon o awaro yin abeyin e ma se nkankan pelu oluko kankan leyin to ba yato si oro ayibajogbe tori be kini oluko wa lorisirisi oluko mi le be taja iyan okan wa o oluko mi fe ba yin sore iyan okan wa o eko ti e wa ko ninu leyi ohun ni ki eko ke gbajumo te ba se nkan mi tin nkan mi ba sele ni eyin e awon ni dasi a je ni eyin ni oluko fe lati pe wa lati dasi tori pe ohun lati so fun yin ki eko to bere yi ke mo ro re te ma ni aarin akeko ati laarin oluko e mo ro re ti e ma ni eyin te ba ti mora yin tele ni ke ma bara yin se ore lo amo eyin ti e o mora yin tele te mora ni bi awo fi be fi owo si tori pe ki nkan ba sele awo ni le dasi ta lede ta ni nkan baye ta de gbe pamu ejo e ba wa lowo si lẹ́ẹ̀kan sí àti pé ọ̀fẹ́ ni ẹ̀kọ́ yìí a ò fowó kọ ẹnikẹ́ni tó bá ti béèrè owó lọ́wọ́ yín pé kẹ tó kọ́ ẹ̀kọ́ yìí ẹjọ́ ẹ̀pẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 08037119973 ní àfikún àwọn olùkọ́ yín èèyàn pàtàkì ni wọ́n ẹ máa jọ ṣe ẹ máa gbọ́ ọ̀sùnwọ̀n lẹ́nu kí ẹ sì máa dá wọn lóhùn ní àsìkò ẹni tí ó bá rẹ̀yìn nínú ẹ̀kọ́ ẹ̀ olùkọ́ nẹ́tọ́ láti wọlé tọ́ ní inú ilé láti bá sọ̀rọ̀ pé kí ló dé tí ẹ̀kọ́ fi lọ síwájú àmọ́ akẹ́kọ̀ọ́ sí akẹ́kọ̀ọ́ ẹ̀gbọ́ wọnú lẹ́ra yín tẹ́bá wọnú lẹ́ra yín jìbìtì ń bọ̀ nìyẹn ní tó bá ṣẹlẹ̀ àwa ò lọ́wọ́ sí i. èébú ni fún wa tó òyìnbó bá sọ pé àwọn àmọ́ àwọn bàbá wa ò kí ń kọ̀wé ìtàn táwọn òyìnbó bá tún kọ fún wa la tún máa ń lò òyìnbó wa ń kọ ìtàn fún wa òun là ń lò là ń jẹ́ professeur yìí lórí ṣáwa ò lè kọ̀ tán ara wa fúnra wa ni. nítorí pé ó jẹ́ ohun tí ó rọrùn lọ́pọ̀lọpọ̀ fún wa láti kọ àti láti kà ju èdè àwọn òyìnbó lọ ẹ ṣeun púpọ̀. èmi ọmọ yín tolúlàṣẹ ogun tó sì rọ gbogbo abẹ gbogbo wa pé gbogbo yín tí ẹ bá wo fọ́nrán yìí ẹ̀yin tẹ ti gba ìwé ẹ̀rí kọjá àti ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ gba ìwé ẹ̀rí àti ẹ̀yin akẹ́kọ̀ọ́ tuntun àti ẹ̀yin olólùfẹ́ ayébájúgbe kí ẹ subscribe sí channel wa oduduwa alphabet ayébájúgbe the only talking alphabet on earth olódùmarè àwà pẹ̀lú gbogbo wa o àṣẹ o.